ebosisi bo lo ti ri a'udhu billahi minash shaitanir rajim ise meji ni agbele wa lowo o kankan kana la ta ani baba ji se wa si tan ka gbo fun joku bismillahir rahmanir rahim a'udhu billahi minash shaitanir rajim e ba fun lohun e fun mike yan lohun wa laqad uhiya ilayka wa ila alladhina min qablik wa laqad uhiya ilayka wa ila alladhina min qablik لئن أشركت ليحبطن عملك ولتكونن من الخاسرين. اللهم صل على النبي محمد صلى الله عليه وسلم. اللهم لا برا بلوك وهو Ọlọ́run ló dájú wípé a ránṣẹ́ sí ẹ wà lápọ̀lẹ̀ ohun ìyá ilé káà wà ilẹ̀ lẹ́bínà ọbẹ̀ níkà àmì sí ẹ là ń aṣẹ ọ́kítà làyà àbàkọ́ nínú àmàlùkà wà látàkù aranse si e aranse si e atewaya si e atewaya si e wahayu wahayu ona ni won pe ni waya ina won pe ni waya ami si e ami si e ka ma ba eni soro ki eni tin be legbe re ko mo gbo nti amba so o ma ko nti amba so ina pe ni waya yin ni won pe ni waya ka ma mi si ka ma mi ka ma gbin si ka ma so si ki eni keni o mo gbo afeni to ba mo gbo leni lenu eni ta mi si wa la pode o hiya ilayka wa ila alladhina min qablika la in ashrakta la yahbatanna amaluka wa la takunanna min al-khasirin ba ti wa ran iru se yi si e be la ran si awon awon boda re be la ran so awon boda o ba awon anabi to saju yan yan o ba awon anabi to saju awon baba nla re awon baba nla awon broda re gbogbo won na la ran se si gbogbo won la ran se ta wa wi fun gbogbo won na ni wi pe la in ashrakta bo ba ise bo to be se bo la yahbatanna amalu gbogbo ṣe ire tó ṣe irun tó kí àwẹ̀ tó gbà zakato yọ gbogbo àwọn hajj tó ṣe yányán bó bá ṣe bó pín gbogbo rẹ ni ó bà jẹ wàlá. wà lápọ̀dé ohun ìhìyà ilé ká wà ilẹ̀ lẹ́bínà mímú ọ̀bọ̀ níkà la in ashrakta la in ashrakta la ya fa na wa lowo na amaluka wa la taquluna inna e bo si se olorun bo ti do annabi wa muhammad nibi ebo oníbọ̀ ọba ìṣẹ́bọ̀ ó tún wá búra pé láyà bá tọ́ nà àmàlùkà àforúkọ wa búra gbogbo ṣe ìrìn yányán ní ó bàjẹ́ kò wá ní ìmọ̀ bẹ́ẹ̀ wà látàkùrú nánà mílà lọ́kọ́ sí rí náà ọ̀gá lọ máa padà wá jẹ́ nínú olórí burúkú wà lápọ̀lẹ́ ọ̀
الذين من قبلك لئن أشركت ليحبطن عملك ولتكونن من الخاسرين. ولو يطوى ساجو فبوبا والنبي له بيانيا نبي آياتين وتلك حجتنا آتيناها إبراهيم وتلك حجتنا آتيناها إبراهيم على قومه نرفع درجات من نشاء إن ربك وَوَهَبْنَا لَهُ إِسْحَاقَ وَيَعْقُوبَ كُلًّا هَدَيْنَا وَنُوحًا هَدَيْنَا ومن ذريته داوود اما كيسو اوان نبي اولون ني داوود وسليمان وايوب ويوسف وموسى كما لو به وكذا ما دي سي اوا نبي الله نكا يي واسماعيل واليسع ويونس ونوسا ولوطا ولوطا وكلا فضلنا على وزكريا لحبط عنهم ما كانوا يعملون أولئك الذين هداهم الله فبهداهم اقتدي ولو أشركوا لحبط عنهم ما كانوا يعملون ọlọ́run ní gbogbo àwọn ànẹ́bì ta dárúkọ yìí bó bá ṣe wípé wọ́n ṣẹbọ gbogbo ẹrù wọn ni bá dànù nítorí ẹ̀yìn bàbá wa ẹ̀yìn ìyá wa ẹ̀dìnà sí ẹ̀bọ tefe tefe wà láwọ́ aṣọ́kú níta ń pè lẹ́kọ́ ẹni tí wọ́n gbé ọsẹ fún tó lóun fẹ́ mọ tàwìtì jẹ́ sì gbé ọsẹ fún
ti awa ni bo ba dele re bo ti ki ose re o ti ki ose yi lo ni wa nko wo sa ti bu tinjini of zibi kan kan omo wa pe olujongbo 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 amimi aba amimi ati onki o wa ha afi bi afi bi ona o ba la mo le mi akan bi o ni la dandan mo gbodo la dandan mo gbodo la gbogbo ru yi yanyan patapata onkan kiun ni bo nba nlo o ni la damo ashiro Odigba to ba gbere kale. Gbogbo ton ba gbe fun o. Gbogbo ton ba gbe fun o. Tan lo mo opo fo si. Won ni o ma opo fo si. Hein? Agadagodo. Agadagodo. Ti won yin popo ba fe serin ajo. Hein? Elomi ba fe serin ajo. To ba ti lo agadagodo agadagodo nbe nle o to ti tipa to awa loyin awon ole ndana ohun si ti fun agadagodo lo nje re ko to jade nle bo ba ku sata ti o de be awon ole o deri kodo ni o deri kodo o sun lo ni dipo ki o se won ni suta bo ba wa ti dele boya lan koko ni o pa ti o fe je re dupe fun agadagodo ni o boya oro madie ni o boya akuko funfun ni o afi ko tun dupe fun agadagodo agadagodo nbe nle re tin dupe fun sugbon ko lere kankan ti nbo o atawon elesan go ibi kan na lo bara won no jahannam ashiraku la habin qan ma ya amaru eja do pe kewu wala o ashiroku be ba mo ba wa ke elomi le ma ro ba wa hun ni ma ka lo ya ki ke ta pan jo nke no fi mo wi pe ajo kewu wala o ashiroku bẹ́ẹ̀bá wowó ẹ wà lọ́nà tó dáa ìtọ́lọ́ ò bá fún yín kò sí ẹni tó lè fún yín kò lérè tí ń bọ́ àmọ́ ní ọ̀sẹ̀ tí ń kí bó bá tún fọ́sẹ̀ wẹ̀ tán yóò tún dúpẹ́ fọ́sẹ̀ nípò kó kí ọlọ́run kó kì í ọlọ́run ló kì í orúkọ ọlọ́run ni àlọ́hù bàbá wa kì í ọ ni yàrá rahman yàrá rahim yàrá qudus yàrá hakim ọ̀n kì í nù èyí ni ọmọ kì í ọlọ́run ni ọmọ kì í má kí ọ ṣe wà láwọ́ ashiraku la habin qanihum ma kanu ya'malun emaki agadagodo wa la ashiraku emaki ase ase emaki ase Olorun ni gbogbo awon anabi ta yonu si gbogbo awon anabi ta yonu si awon to se wi pe awo Olorun gangan ni won fun je awon awo Olorun gangan ni won fun je awon amun ninu jije awo Olorun adabo won amun ninu jije awo Olorun adabo won latara pa da jije awo Olorun bo won nbe ninu won eni ti ji oku ogorun odun yo so fun oku to ti ku ni ogorun odun wi pe dide dide yo wa wi pe loruko Olorun dide ntojo ma ri be fun won ni wi pe ninu aso obora awo Olorun la fi bo wọ́n wà láwọ́
ashiroku lahabin qa'an mawo na ba sebo ni olorun ni gbogbo won yanyan ni ti won baje lawa nabi olorun tan wi awon ta ka atawon ta ka walau ashiroku lahabin qa'anhum ẹni ó bá ní ọlọ́run ọba làyà rẹ̀ balẹ̀ bẹ́yà bá lọ́sẹ̀kọ́sẹ̀ ń létí ń kì í tí ọsẹ̀ yín tí gbogbo nǹkan rẹ̀ ń rí bí n ti ń fẹ́ òun náà bó bá dájò kó yóò máa wá wò ó pé ọjọ́ kan mọ̀ ní kí yóò mọ̀ takuru kíní yóò mọ̀ takuru ńjọ́ kan bó bá wá takuru irú ìbànújẹ́ tí ó gbé dé tá a mọ̀ yín lóòótọ́ kò ní ṣe ó mọ̀ takuru dé yóò takuru gbogbo dídá ti ń dá yóò padà yìí wọ́ wà láwọ́ aṣọ́rọ̀kù àfi ká fira wálẹ̀ fọlọ́run ká mọ̀ tẹ́wọ́ sí i ìwọ̀n tó bá fún wa ká yọnu sí i níbẹ̀ ni fàyàbalẹ̀ wà bẹ̀là ti ń sun rẹ̀ láwọ́ aṣọ́rọ̀kù láàbẹ̀tọ̀ àníhùn. Ọlọ́ni alẹ́rí na àmànú wà lámúyálìbìsú ìmánà òǹdè rọ́lẹ́. Alẹ́rí na àmànú wà lámúyálìbìsú ìmánà òǹdè rọ́lẹ́. Ọ̀la ìka la ọmọ ìdámọ̀nà wà hún. Àwọn tí a jẹ́ mú mi ní òdodo wọn ò wá da aṣọ àbò sí igbó ìgbàgbọ́ wọn sí èrè ọlọ́run àwọn ni wọ́n máa bẹ pẹ̀lú ìfàyàbalẹ̀ àwọn ni wọ́n ní ìfàyàbalẹ̀ gbogbo ìfàyàbalẹ̀ tí wọ́n ní í ṣe alẹ́ rí na àmàlú. Ẹja gbà fọlọ́ àrọ̀ fún ẹsẹ̀ tó tóbi jù nínú gbogbo ẹsẹ̀ aṣíwájú gbogbo ẹsẹ̀ aṣíwájú gbogbo ẹsẹ̀ yányán o náà ní ẹbọ ṣíṣe kílódé bẹ́yàn pààyàn ó ṣe o ẹsẹ̀ ni tó sì tóbi àmọ́ kò tó kéèyàn ó ṣẹbọ sí ọlọ́run gbogbo aburú tẹ kéèyàn máa ṣe yányán gbogbo àwọn aburú bẹ́ẹ̀ bọ́ bá dé gbogbo wọn sì sùn jáda pé ọ̀gá gbogbo orí ibùdé dépò wípé tẹ́ ẹ báyìí mọ̀ èèyàn mọ ẹ bọ́ ó wá fi kú lórí ẹbọ ẹni ó bá ṣàdúrà fún nínú yín ọlọ́run ni ò ní dáa fún mọ́ ẹ mọ èèyàn mọ ẹbọ ó wá kú lórí ẹbọ ẹ wá ń ṣàdúrà fún ẹyin gan ẹ tún ṣàgbákòlù ó dà kó jẹ bàbá rẹ kó jẹ màmá rẹ gbogbo bó ti wù kó jẹ sí ẹ ò gbọdọ ṣàdúrà fún mọláyé. Àwọn ni tí wọ́n bàjẹ́ parí bẹ́yàn bá ṣèèṣì pààyàn ó ní tanràn ó ṣèèṣì pọ̀ máa mọ̀ o ó ṣèèṣì ni o ó ní ìtanràn ìtanràn rẹ̀ nígbà tá a wà yìí àwọn ẹbí tí ọ̀pá èèyàn wọn ó kéré pin wọ́n fún wọn ní 10 million. Àwọn ẹbí tó ọ̀pẹ̀ èèyàn wọn.
gbogbo yi te ma se wi pe ah olodun lo mu wa olodun lo mu wa te gbowo emi lowo eni to si ebi yin pa ayigbowo emi te gbowo emi lowo re nijo ti okan ninu omo ebi yin ba ni bukata te baba gbo to si se pe yin le fi emi baba re toro gbogbo eyin ebi le si agbako e sa gbako e bombe Olorun lo mu wa. Olorun lo mu wa. Olorun lo mu wa. Olorun to ni ke oba to ni ke gbowo emi elanu to. Eni ti won se si pa yan omo meta lo bi ni merin ni tan na je omo kekeke. O ni be se se 10 million fun won. Pa ta won te ko won bo se lo ta won no fi di eni ti o taye dagbe. E wa ni omo lo omo lo Olorun lo mu wa be. Olorun lo mu wa be. O wa di jo ti omo yi wa fe sanwo ile iwe wa ni wo yasu to o ri pe an temi gan ki mo ri se ni ngba omo ke bo ti ri nu lo fi emi baba won toro o sagbako ni waju olohun sagbako a le bi na amanu wa lam yelu oni taran e gbo ni oni taran na ni ke yo pa yan ah o la o ma wu o la ho mo amun wa ho kilo je te bo wu kilo je te bo eni yo wu to ba gbe ire kan kale to gbe ire kan kale tin ba fun ni ipese tin wa n fi ori kan le fun o ke baba mi en tin so ni pe iwo olohun oba to da sama oba to da ile ile oba to da aye oba to da orun oba to si da ohun na tin se je tin se mu tin se na tin se lo tin jo ohun ma ri tin jo ohun ma gbo iwo oba na ohun ohun ro e loye oye re ni to gbe fun re ne wo je olohun mo fo wo oluwa tun re en ẹni tó rọ ìwọ náà ló yé bàbá rẹ ọlẹ́fẹ̀rídì à ń bèlè ta sí ẹni tó rọ ọlọ́run ẹlẹ́dàá gbogbo wa ó rọ ọ ló yé ẹni tí ò dára rẹ̀ dá tó wá rọ ẹlẹ́dàá rẹ̀ ẹni tó dá tó rọ ọ ló yé tó wá ní igi kan tó ń mọ tó ń gbọ́lá rẹ̀ fún rẹ̀ àbòsí tó tóbi ni àbí nkọ́ ní ọlọ́run fi ń pẹ́ iná ṣeríkà lọ́wọ́ mọ́ àwọn ìmọ̀ ní. Ìyá ara bò dá ìyá lára tó ṣeré kébìláyé. Ǹjẹ́ àyè ó gbà wá máa rí o. Iná ṣeríkà lọ́wọ́ mọ́ àwọn ìmọ̀ ní. Iná ṣeríkà lọ́wọ́ mọ́. O mama to mi pupo o to bi o to be na wa le ni to gbe ose eh nile iwe elomi daju chichi olohun ese lebo o omo ese lebo o olohun wo la pe mo se bo si o sugbon ose tin fi nwe atelewo ma nabi adamo ni won fi se igba nabi se igba ose re ni bi orun owo si ko owo ne gbọ́sẹ̀lé bẹ̀lú ohun ti ń wù ú yóò wá kí ọsẹ yóò kí ọsẹ yóò kí ọsẹ dípò kó o wá níwọ ọlọ́run ọba tó ní sánmà tó ní ilẹ̀ ọba tó lóore owó nídìí oore tiẹ o ẹni tó wò mọ béèrè lọ́wọ́ rẹ̀ rí ọlọ́run náà wá ń ṣẹ̀kẹ́ǹdẹ fún bó bá ti wẹ̀ ẹ́ tán owó sì dé bó bá ti wẹ̀ ẹ́ tán gbogbo ohun tí fẹ́ ṣe tí ẹ ṣe é ṣe yóò sì máa ṣe é ṣe kó lè bá àárín ọlọ́run ọba ṣẹ̀ débi tó nara tán torí ń gbà tọ́lọ́run ọba sì yà jẹ́ ọlọ́run ní kárájì. Iná ṣeríkà lágbèrò ní àgbè. Ẹ má jà á ṣe bọ́ o. Ẹ má jà á bọ́ lọ́wọ́ ọba wóró mú o. Ó mà ṣe tí ò sásìkò.
ẹsẹ̀ méjì kò sí àforíjì rẹ̀ lọ́dọ̀ ọlọ́run. Ẹsẹ̀ méjì kò sí àforíjì rẹ̀ lọ́dọ̀. Ẹ dákun jẹ̀mọ́ mùsùlùmí ẹgbẹ́ tóbi fọ́lọ́ ná. Ẹsẹ̀ méjì. Ẹsẹ̀ méjì. Àkọ́kọ́ ni ẹbọ. Ẹbọ. Ọlọ́run ní iná lọ́ àlá yàgùfírù ayé ṣòṣèrọ́ kàbí yìí wà láàkí yàgùfírù máa dùn náà láàyè kan. Iná lọ́ àlá yàgùfírù ayé ṣòṣèrọ́ kàbí yàgùfírù máa dùn náà láàyè kan. Lẹ́yìnbá yìí ṣe ṣe. Ẹbọ. Ẹbọ. Ọlọ́run ló wù ní ṣàforílì fún aṣẹ́bọ. Títí dìgbà tó bá tú bá kú òní di ẹbọ kò wá ṣẹbọ ọmọ tó fi pàdé ọlọ́run. Kódà kó ṣe wípé nígbò tú bá sí kò wá lòjó oṣù kan lọ́mọ́ ó sá ti tú bá kò sì dédi rẹ̀ mọ́ ọlọ́run nígbà ọlọ́run tó lè fi orídùn. Ẹlẹ́ẹ̀kejì fífi ara ní ọmọ làkejì. Fífi ara ní ọmọ làkejì. Ká fi ara ní ẹ̀dá ẹgbẹ́ wa. Ọlọ́run ọba kì í ṣe àforíjì rẹ̀. Ọwọ́ títí ọwọ́ ahun ète ẹlòmíì ń bẹ bọ́ bá kún òwú tutù òwú tutù pẹ̀lú àwọn fáìn kéékèèké tí wọ́n fi rán aṣọ nì tó bá mú òwú dúdú tí máa ń ra tí máa ń ra tí máa ń ra tí máa ń ta ń kókó tó bá ní ẹyin ijú lágbájá mo ta ń kókó yìí o kò gbọdọ̀ rí náà mọ́ èyí tó ń sì jí ẹyin ijú ò ní fọ́ kò sì ní rí náà mọ́ òwú dúdú ní sì ń ta ń kókó yóò máa wá kì í yóò máa kí èso yóò máa kí èso alẹ́ ẹyin ijú kìíní rèé o ẹyin ijú kejì rèé o. Èyí tó ń sì jí kódà yóò tún mojú yàkalẹ̀ ju ẹ̀yin tẹ́ ń rí náà lọ ó wá àkókò rí. Ẹni ó bá dán irú rẹ̀ wò àforíjì rẹ̀ ò sí lọ́dọ̀ ọlọ́run. Tòun tí gbogbo ọ̀run tó bá kí tòun tí gbogbo àwẹ̀ tó gbà tòun tí gbogbo ṣàká tó yọ títí dìgbà tí a bá pàdé ń jọ àlìkì àmọ́ tọ́lọ́run bá introduce wọn síra wọn pé lágbájá ojú rẹ tó ń pariwo mi bí ọlọ́run ó sì ṣe yìí tán èmi kọ́ o ẹni tó fọ́ ọ tó gbojú rẹ jẹ́ rèé sàn foríjì tó bá wá ní mo foríjì ó dìgbà náà kọ́lọ́run tó foríjì. Tó gbogbo wa lè ṣe é sí ẹ̀yin náà rú ọlọ́run máa wá kà ọlọ́run máa wá kà ọmọ rẹ lágbájá tí oore tí mo ṣe fún ọ ní ṣùgbọ́n àìlójú yìí kò jọ ríbi débẹ̀ ni òjò ọrọ̀ ọmọ rẹ sìn fọ́kọ yóò máa wá ka gbohun tó bọ́ fún un túrù ojú yìí ọlọ́run máa wá kà yóò wá pé sọ́ọ́ forí nìyí àbí àbọ̀ ọgbẹ̀sán bó bá ti lóhùn forí ni tẹ́ tó ń bá wá lọ́dọ̀ ọlọ́run pé forí ni mí ọlọ́run máa gbé mi kọ́ ọ̀sẹ̀ ẹni tó ọ̀sẹ̀ ní ọlọ́dẹ ojú là ń wí wọn o àwọn ẹlòmíín sì mọ̀yán rọ láwọn dípò kó mú àwọn rẹ̀ kó máa jẹ ẹran àwọn ni ó máa wá jẹ ẹran kò ní dákẹ́ ńgbà kan kódà ó lè má jẹun. Ìyá bọ̀ náírà tó ṣe. Àwọn èèyàn kan bẹ béèyàn bá fẹ́ ba tèèyàn jẹ́ kó lè rí wọn nítorí ọlọ́run ọba ti ba tiwọn jẹ́ yányán pátápátá. A sì jọ máa gbà wẹ̀. A jọ máa kí o. Ó dàbẹ̀ bá rí wọn ẹ tún máa bọ̀wọ́ wọn pa àwọn ẹni ọlọ́run dé òun náà sì mara rẹ̀ nígbà ẹ̀yìn lẹ pè wọn lọ́rẹ̀ ọlọ́run ọ̀tá ọlọ́run ó mara ẹ̀. Tó
lérí ojú là ń sọ yìí o, lérí àwọn là ń wí yìí o, ká tó wá wí ẹni ó wá dìídì pààyàn, ó pa lọ́wọ́, ó pa lẹ́sẹ̀, ó pa létí, ó wá gbé wọ sáré, kó mọ wá retí pé òun ò rà forídìí lọ́dọ̀ ẹni tí òun pa, débi tí ò rà forídìí ọba tó dá ẹrú débi tí ó rà forídìí ọba tó ọbaṣẹ́ rẹ̀ jẹ́, ọbaṣẹ́ ọlọ́run jẹ́ wá ní kọ́ ọlọ́run forídìí, ọlọ́run kan tó wá tì ọ́ sọ́dọ̀ ọṣẹ́ tó tọ́ bàjẹ́ náà pé lọ lè bá ó bá forídìí ọ́ tó bá yọ̀ǹda rẹ̀. Ẹ má ba tèèyàn jẹ́ o, ẹ sì mọ́ dínà máyàn, ẹ mọ owó àwọn tí wọ́n ń tepo náà, tí wọ́n ń tepo àwọn mákẹ́tà kẹ́ńpè wọ́n tí wọ́n ń fi kún owó epo, tí wọ́n ń fi kún owó epo, àsìkò tán bá ń fi kún owó epo, tí wọ́n ń fi kún owó epo, ẹ mọ rí tí ásídẹ́ǹtì ó máa pọ̀ o, ẹ mọ rí tí ìjà aná ó máa pọ̀ o, bí wọ́n ti ń fi kún ìnira tálíkà bẹ́ẹ̀ ni ọrọ̀ ajé wọn ó máa ṣòfò, bẹ́ẹ̀ ni ó máa ṣòfò, ọkọ̀ àwọn táǹkà àwọn lẹ́ mọ rí tí ó máa jóná, ọlọ́run tó wá burú èyí tí wọ́n fẹ́ràn jù nínú ọmọ wọn, ọlọ́run lè fàtàǹpàkò dán wò, wọ́n wà ná millions àtàǹpàkò tó mọ, kò ní gba gbogbo ẹsẹ̀ yányán, ẹnìkan ó máa gbé nira bá tálíkà kọ́ lọ́wọ́ má gbé sòro bá, kò yí kálukú ni ìyá ta yé nu o, tó o nípa báyìí ẹ bọ ṣíṣe alifinatani fadata kọrọbù ma abadan, alifinatani fadata kọrọbù ma abadan, aṣíríkù bíláhi wà lẹ́gbẹ̀ ọ̀bí náà sí i. A mọ fara ní ọmọ làkejì, a mọ fọmọ ara ní ọmọ làkejì, a mọ sẹbọ, lákun dìnà sí i, àforíjì tẹ̀ ń fọkàn tẹ̀ yìí, kò sífẹ̀ ni tí ń fara ní ọmọ làkejì, kódà ẹ mọ bí ọlọ́run ọba burú sí ni, béèyàn bá jẹ́ ni títẹ́ ẹ bá sẹ̀ ẹ́ kì í dárí nìyí, tẹ́ ẹ bá ti mọ̀ ọ́ mọ̀ pé tinú rẹ̀ ni ó ṣe ẹni tọ́lọ̀ náà ní foríjì nù, ẹni tí ìgbẹ́ bẹ̀. Mọ bá bẹ̀ ọ́ gbà. Mi a bá bẹ̀ ọ́ gbà. Kí ni òjò ọgbà àdúrà tí ìwọ náà ṣe fún Ọlọ́run? Gbà gbẹ̀bẹ̀ gbẹ̀bẹ̀ ni òjò lọ kọ́ba tí ìwọ náà ṣe ó gbẹ̀bẹ̀ rẹ̀. Lẹ́yìn náà Ọlọ́run ọba kì í ṣàánú ẹni tí ń ṣàánú ọmọ làkejì. Ọlọ́run kì í ṣàánú ẹni tí kì í ṣàánú ọmọ làkejì. Lànà mi fi ń pé ìhàmú máa ń fi àgbì ìhàmùkọ́m máa ń fi sàmà. Ọ sànú ọmọ làkejì ni kọ́ náà ó tó sànú. Ọlọ́run má abàdá àṣírẹ́kù bẹ̀rẹ̀ lọ́la ìwà ìgbẹ̀rọ̀ òbí náà sí. Má sànú ọmọ làkejì. Bàbá àdúrà ẹ̀yin tẹ́ ẹ wà lọ́jà, ẹni tẹ́ ẹ sànú jù, ẹni tẹ́ ẹ sànú jù lọ́jà, tẹ́ ẹ rajà akitiyan ó mọ bàjẹ́ lára rẹ̀ jù. Òun náà ni ẹni tẹ́ ẹ mọ̀ wípé olówó ni lọ́jà tẹ́lẹ̀ tó wá dolùṣù. Àtara rẹ̀ lẹ́yìn ó ti rajà akitiyan ó mọ bàjẹ́. Ẹni tó ti ní tẹ́lẹ̀ lọ́jà tí yan sọ́tún tí yan sósì lọ́lọ́run bá túgbà rẹ̀ ká. Ẹ̀yin wá ń rẹ́rìn, ńgbà náà ni tiyín wá ń dà ẹ̀ ń rẹ́rìn, ta ló sọ fún yín pé tiyín lóò bá yín kalẹ̀. Àṣírí
الشرك بالله والكبار بالناس الله ما بطن ويوا الله emi olorun ni mo wole to pelu bo ti wu mi en ta ni won wa le wole to ni go lowa ta lo luwe edu ani ti o ni ninu pelu ara ekoko ara ekoko ni o awon kan be won ma lo won ma bo won eh alaji n lo lenu o alaji n lo lenu o awon to lo fi sadanwo fun won to ninu alaji n lo lenu o si ko ba ku ngba yo tun debo mi alaji n lo lenu ngba eh di mo be ba se yan ba se la lara yin eh eh gbo tawon agbalagba ni gbogbo lala to ba loke ile ni mo sugba eni to ba ran omo la keji lowo ni jo yowu to ba jabo eji ka enikan ninu awon to ran lowo ni o fi ese otun le yo tun wa fi ese osi leji ka elomi o gaju amejeje lo abi o gaju won lo Allahu akbar gbogbo ọjà rẹ̀ tí fi ń jẹ́ nǹkan lábẹ́ 10 million ni masara kí rẹ̀ wá tí ń se gbogbo bùkátà ó wá ti ran àwọn èèyàn lọ́wọ́ ó ran àwọn èèyàn lọ́wọ́ ó ran àwọn èèyàn lọ́wọ́ ó wá dijọ́ tó náà jábọ́ àwọn ará yóò wá tí mọ̀ pé tí ẹ bàjẹ́ àwọn tó wá là lára rẹ̀ wá ní bábílì irú yín kọ́ ni tí ó bàjẹ́ lọ́jà yìí o mo fún yín 5 million yìí ná ẹ máa lò lọ ná àmọ́ 2 million yìí mo bùn yín ni ó wá kó 7 lé lọ́wọ́ kejì náà dé orí bá rí sí mo gbọ́ wọ́n ní kíní kan gbọ́ àwọn ará yóò tí mọ o náà ní 10 million yìí ẹ máa lò lọ ná àmọ́ 5 yìí mo bùn yín ni ó ti ju tí ń fi ń jẹ́ nǹkan tẹ́lẹ̀ lọ àbí ó jù lọ bí ò bá wá ṣe kalẹ̀ tẹ́lẹ̀ bó ni ó ti gbà yìí àṣé jẹ́ kálòmí ò ga látara rẹ ìjọ tó bá ṣubú kọ́ mọ́jàndín mọ́lẹ̀ kọ́ réjì ká ẹlòmí fi ẹsẹ̀ lé kọ́ wá dẹni tó ga ju bó ti wà tẹ́lẹ̀ lọ nípa báyìí bí o tiẹ̀ náà tiẹ̀ lásìkò tó pọ̀ lò ó ẹni ó bá ní làákàrí ó ti mú tiẹ̀. bọ́rọ̀ ti rí nìyí tó ọlọ́run ò gbogbo àwa tá a wà níkàlẹ̀ àti àwọn tá a bá tẹ̀ ń jọ ń jẹ́ pé ọjà rèé ọlọ́mọdé kìtà nìkan kan ó bàjẹ́ o ọlọmọ bàtà nìkọ́ ọ̀kan wa jẹ́ òun mọ́ wàá já dó lójú kan náà yóò tún máa dá sí ní o ọ̀làlá haúlà alfatiha.